ó tipẹ́tipẹ́ tí n ò ti rọ́mọ bí yìí ló wá mú mi pa èrò ọkàn mi pọ̀ mo ní kí n sátọ̀ yín wá èmi tẹ́ ń wò ní Adédùntàn alátẹ ìlẹ̀kẹ̀. Adédùntàn alátẹ ìlẹ̀kẹ̀ ìwọ nu. èmi ni. kò burú. ẹ dákun ẹ gbà mí o. ọgbọ́ ifáhùn wọ́n fi rè pebi wọ́n fi péré wọ́n fi lòlò fọ́hùn sẹ́tọ́ Olódùmarè bá rán ọ ní kó o jẹ́ iwájú ọpọ́n ẹ̀yìn ọpọ́n olùmú ọ̀tún ọlọ́kan òsì ire ògbè òhúnlé àjẹsẹ́ iná àjẹwọ̀ oòrùn àjẹfẹ́nu lọ́lẹ̀ adìyẹ bí wàá fẹ́ jẹ ǹdínlógún odù wọ́n lọ rè ṣe bọ́ńlé ọlọ́fin ẹ̀ fohùn ogbè fógbè kógbè ó lè bá a sinmi orí wọn nú arábìnrin o ti ṣe ayé o. bàbá mo ṣayé. sọ rántí nígbà tó ti pẹ́ tó ní aáwọ̀ pẹ̀lú ọmọkùnrin kan. Àdìgún. Adédùntàn tèmi nìkan. dákun mọ́ fọkàn mi o sọ́ọ́rí tí mo rán ni pè ọ́ fún èmi ò lè fẹ́ ọmọ o. Adédùntàn kí ló dé. sórí n ò lè fẹ́ni tí ìyá rẹ̀ rí gbóǹkan àti wípé wọ́n sọ fún mi pé ìyá rẹ̀ burú èmi ò sì lè fẹ́ ọ o. ọ̀rọ̀ tó mọ̀ fi ń ṣàwàdà ẹ̀ ó mọ̀ lóyún torí ẹ̀ pokùnso. tó bá wù ọ́ fira rẹ rọ tèmi nu. èmi ni ìyá mi burú èmi tí ni ìyá mi rí gbóǹkan kàkà kí ìyá ẹ bà tèmi jẹ́ nílùú yìí wọ́n sì para mi sí ìyá ẹ lọ́rùn. Tani kí ló dé. àjọ ni. dékèní kí ló ṣàdìo. wọ́n fẹ́ gbógun so. níbo mọ̀dánù. kí ló dé tó báyìí. mọ̀dánù kí ló dé. Àdìó ẹ máa gbà mí ẹ gbà mí. kí ló dé Àdìó kí ló dé. ọmọ Adédùn ni o. nẹ́kẹ́ni. wọ́n láwọn ò lè gbà kọ́ mọ àwọn fẹ́ ẹni tí ìyá rẹ̀ rí gbóǹkan. Àdìó ó ti dá ìyá Adédùn rí wí ó lójú ó sì fi rí na ẹ wò mí lóòótọ́ ṣe ń rí gbọ́ǹkan ẹ wò mí àkàyèsí mi nì iwájú mi nì ojú mi nì ṣe ń wá rí gbọ́ǹkan lóòótọ́ ọ fà Adédùn. ìyá tí n bá fi Adédùn ẹ wo. ẹ̀yin ọ̀rẹ́ rẹ̀ Ọlọ́run ó jẹ́ ọ̀dà fún yín ayé yín ọ̀dà ẹ̀ sì ṣoríire ẹ máa relé. Àdìó ẹ máa relé. para rẹ̀ nítorí obìnrin. ẹ máa ṣe ń wo ọ̀yà wọlé ẹ ṣe ń wo ẹ ṣe o. wọ́n ní bẹ́ẹ̀ yẹn bá lóhun ò ní ṣoògùn kà mọ́ ẹni tí ó jẹ́wọ́ béèrè ìyá Adédùnmọ́lá èmi lèmi rí gbọ́ǹkan. kò burú yóò sì bẹ́kùn mi bùbá èmi yẹrẹ pé níbìkan àgbámú tí fi gbogbo ara jó ni yóò rọwọ́ mi. bàbá ọ̀rọ̀ yìí ti pẹ́ mo kàn bú lérèfé nítorí pé ìyá ọmọkùnrin yìí mo mọ bó ṣe rí kò ju gbóǹkan báyìí lọ yìí náà mo ebu. àwọn ayé nu ọmọ ní. bàbá ẹ dákun kí ni n ó ṣe sí. tó o lè bẹ́ tó o lè lọ rèé bẹ́. bàbá n ò lè dá lọ torobìnrin yìí burú gbogbo èèyàn ló sì mọ̀ ń lù ú kò sẹ́ni tí mo lè bá. ọ̀dà ń wà á rán àwọn ọmọ awo méjì kan tí wọ́n lọ rèé sí pẹ̀rẹ́ lọ́dọ̀ rẹ̀. bó ti rí nu. ẹ ṣé mo dúpẹ́ o tèmi bàjẹ́ ẹ ṣé o. fọkàn balẹ̀. jẹ́ ìtìlé. ẹ kúṣẹ́ o. eléyìí ti fẹ́ jábọ̀ ẹ má jò dábọ̀ ẹ dákun ẹ fomi díẹ̀ mọ́ ẹ kúṣẹ́ ẹ wá ìdílé mi.
wò ó dédé ń tẹ́kọ̀ọ́ rẹ o ẹ má ti kọ́ láti bu omi sínú òkè ní ìjọba dédé léyìí o. Ebi ń pa yín. Gàrí tí mo ní ẹ mú ńkọ́. Gàrí kékeré la rí. Ṣé ẹ rí kì í ṣe pé mi náà mọ̀ pé gàrí tí ń bẹ ní òde yóò yín. Àmọ́ Adédùtàn ti ń kó ọmọ ládùúgbò yìí lónìí. Màálùú 4 lọ́pàá. Gbogbo agboolé pátá ló sì ti ní wọn fún lóúnjẹ. Ẹni ó bá dáná oúnjẹ ládùúgbò yìí lónìí sanwó nù ni. Kódà oúnjẹ tí ó gbé fún wa á jẹ tọ̀sán àtúnjẹ talẹ́ ń bẹ̀. Ṣé ti gbọ́ ẹ fọkàn yín balẹ̀. Oúnjẹ ń bọ̀. Ọ̀nàwó ayé gbọ̀rùn sí mọ̀. Kódà ọ̀nà ẹ̀gàn ni ọ̀nàwó. Ẹ kú kalẹ̀ ìyá mi. Ẹ ṣeun o. Ẹ kú àbáṣe o. Adùn ọkà rí o. Ẹ kú jòkó ìyàwó. Ẹ jèrè o. Ẹ kú àbáṣe o. Ẹ wò ẹ sọ̀kalẹ̀. Ẹ já fún ìyá wa lóúnjẹ. Ẹ jèrè o. Ẹ ṣeun o. Ọlọ́run wo ọmọ yín. Ẹ bá ń fún ọ níyàn méjì. Ẹ sì gbọ́ bẹ́ẹ̀ tó bá dáa fún ọ. Yóò yẹ yín. Ọlọ́run dá ọmọ yín sí. Ẹ ṣeun. Ẹ ti dá níbo sẹ́ni àyín ni ó ní ẹgbọ́n jẹ wá ni. Ẹ jẹ́ fún ìyá wa lóúnjẹ. Ìdáwọ ni ẹ̀ka ẹ fún lóúnjẹ ṣé wọ́n rán yín sí ìyá ni. Ọjà ẹgbẹ́. Ojúre ọkọ mi inú burúkú ò ní bí ọ. Èmi náà tọrọ wọn yà náà wọn ní gbà. Bẹ́ẹ̀ tiẹ̀ tọrọ ọ̀dọ̀ yín wọ́n rán sí ni àbẹ̀wò làwọn dúmọ́ ẹ dẹ́kun èso. mọtẹ́ mo gbé èmi Abeni Agbon. Kí ló dé tó báyìí kò ní. Ẹ lọ ọ̀dọ̀ ìyá Abiji kẹ́ lọ béèrè tó dé. Ọmọ mi dà. Ọmọ mi dà. Dákun lọ sí. Tàbá ti gbọ́ pé ó ń lu àjẹ́bì àwọn ọmọ wọn wọ́n níbẹ̀. Ẹyẹ èèyàn mi. Mo gbọ́ lẹ́nu yín o. Wọ́n fi náà ọmọ jọ́ mi. Ìṣẹ́jú ilẹ̀ ẹ̀tọ́ náà. Nínú ìyó ẹ lọ́sùn. Ànígbó.
máa kólé kóde nù tẹ́ ẹ̀ ní gbébì kan bá a sì ránṣẹ́ ẹ̀ ní lọ bí arán yín. ìyálóde ìyálóde. ta ni o. èmi ni. kújọ mẹ́ta ẹ sì kú bílù ti rí. àwa nù ẹ sì kú kó lè dáa. ìyálóde ìwọ mo wá rí o lóòrù àná n ò rè pàdé mo bá ń gbáriwo ẹkún lọ́tún lósì mo bá bóde wọn lọ́mọ tí wọ́n kó lánàá tí wọ́n náwó tí wọ́n nára tí wọ́n podidi màálù 4 Àbẹ̀ní Agbọ́n sì mú ìlànà sódà bẹ́ẹ̀ sódà ẹni ẹlẹ́ni tó ti wọ́ ọmọ lódidi ọdún 15 tẹ́lẹ̀dùn àwa sí ọmọ fún wọn wá padànù. wọ́n làágùn jìnnà ọ̀rọ̀ rẹ yé mi ṣé tí àwọn àbejì ìwọ náà fi sírò ara rẹ ńgbà tẹ́ ẹ bá lẹ́ẹ̀pa màálù 4 fún pọ́ǹkó ọmọ lásán ọwọ́ apá màálù tánú bí gẹ̀ màálù kọ̀ọ̀kan ṣe tó nì ó sì mọ̀ pé gẹ̀ màálù àmọ́ ọdún Àbẹ̀ní Agbọ́n wà ń bẹ̀ bí gbogbo èèyàn ṣe jẹun tó tó ṣẹ́kù wọn ò fún lóúnjẹ béèyàn ọba sì gẹran màálù yóò sá lè gẹran èèyàn. ìyálóde lẹ́nu ìwọ náà àmọ́ èmi ti lọ bá Àbẹ̀ní Agbọ́n o á ti dọ̀gbọ́ kò kódà lóru òní àjọ tẹsẹ̀ wọ́n ṣòkòtò kan náà ni bẹ́ẹ̀ mo sọ o. ètò wíwù o ti kọjá yìí ara rẹ. èmi. ọ̀rẹ́ bá bẹ̀ ni. bẹ́ẹ̀ ni. kò sì tá a pa. ta ni. bóun bá jágbé mi oyin àjọ tara wa ni. níwọ̀n yìí. bẹ́ẹ̀ ni mo sọ. wọ́n rò pé ẹni tó lè gbọ́rọ̀. bẹ́ẹ̀ ni. ojú àjẹ́dà. ojú àjẹ́dà. owó olówó. àtàlásọ. ọmọ ọlọ́mọ. pé bí ọba ṣẹbọ lẹ́rù rẹ̀ kò ní sá abẹ́ẹ̀rí ló síyán tí ò dúró gbọbẹ̀ Àkàbí ògidì odú ẹ lé obìnrin rẹ̀ mú ó tilẹ̀ kò má rí. ó dá kò burú ẹni lẹ́wọ̀n. kò lè bóde kò lè bóde alákọ̀ọ́lẹ́ tilẹ̀ kò má rí kò lè bóde alákọ̀ọ́lẹ́ tilẹ̀ kò má rí kò lè bóde. ó tó bá láìsàn rẹ̀ domi wọ́n gbọ̀n jáde. bẹ́ẹ̀ni. bí èèyàn ọba lẹ́bọ lẹ́rù tí ò sí dúdú nínú iṣẹ́ rẹ̀ sọ lè rí a kó wọ́rọ̀ kò mọ̀ rí. kò lè wọ́rọ̀ kò mọ̀ rí. ọwọ́ rí a ó wọ́rọ̀ kò mọ̀ rí. ìwọ wà nù lé mẹ́mbà bá lọ bá a bá bọ̀ à ń bọ̀ wá sun ọmọ lé. wọ́n lé lówó mo mọ ilé alápàtà àwọn àjẹ́ awópégbà ó sì lágídí ọ̀nà ilé rẹ̀ nu ẹ jẹ́ ká lọ bẹ̀ ká lọ bá ń lé. àkóńkó ìwọ mọ̀lé alápàtà àwọn àjẹ́ ló ń jẹ́ àmọ́ sáná ní kí látàárọ̀. làwọn kiri ká. àwọn alọ lágídí ọgbìn èèyàn fẹ́ pọ̀ kí wọ́n rù wọ nìkan lọ lágídí bọ́ọ̀ lágídí ọ faramọ́ ni. a faramọ́. ilé wọn là ń lọ báyìí níwọ̀nba àgbàtẹ́mí ẹ̀mí kálódéwó àkànmú padà tí n bá ń bẹ láyé tí ẹ̀ ní kú tí n bá ń bẹ láyé kò ní kú tí kìíní tí ń rìn tí ò tí ì jà kò ní sí àjẹ́ kankan nílẹ̀ ìmọ́lójú mi ọmọ àbẹ́jì tí ẹ pa yìí ni wọ́n ìsàpamọ́ wọn. ẹ̀yin tèmi ẹjẹ́ rẹ̀ ìtí ìwọ ọba Adédàpọ̀ ń fà yìí tó ń fọwọ́ fà agbára rẹ ò lè ka só tiẹ̀ wá rẹ́ àánú ẹ̀yìn ọmọ ìwé tí Kọ́lédowó kó jọ àti tọ́ga jọgbọ́n lọ nínú yín àánú yín ṣe mí tọ́rẹ́jẹ̀ ẹ̀yìn ọmọ yìí ò tí ì gbó débi tí ó dùn ún mu kò burú ẹ̀gbọ́n náà o ṣé wọn lè ròde yìí mọ́ báyìí ó yẹ kábẹ̀ ní agbọ́n kọ́mọ tí ń ṣẹlẹ̀ wọ́n padà wọlé wọn rè túnra mú torí wọ́n ti ráṣọ èyí lára mi wọ́n tètè he mí